gbéyẹ̀wò lórí ètò yìí lónìí ohun táwọn gbéyẹ̀wò ni ìgbésẹ̀ ṣó yẹ kí a máa bá ọmọ wí nílé ìwé àbí kò yẹ tàbá wo lọ́pọ̀lọpọ̀ gbà gbàmí ò yẹ ká bọ̀ ọmọ wí gbàmí sì rèé kò yẹ ká bá ọmọ wí mo ní àwọn àlejò méjì pàtàkì nínú ilé àgùdù pẹ̀lú mi lónìí mo ní ọ̀gbẹ́ni adéyanjú adéwálé kí ẹ bá sí. Kí ẹ àtọ́kùn kí wà nílé àkójọ méjìjọ mẹ́ta. Bákan náà ni ọ̀gbẹ́ni Sàlúsí Ọ̀làyẹmí táwọn náà pẹ̀lú wa lórí ètùkú mi ọ̀gbẹ́ni Ọ̀làyẹmí. Ẹ kásán àtọ́kùn ẹ kásán nílé ọ̀rọ̀ tẹ́ lọ. Bí iṣẹ́ ò bá pẹ́ ni pẹ́ṣẹ́ gẹ́gẹ́ bí àkórí tá a fẹ́ gbé yẹ̀wò ọ̀gbẹ́ni Ọ̀làyẹmí ṣó yẹ kápá ọmọ mi àbí kò lè kápá ọmọ mi ní ilé ojú ìwé ìfẹ́ àti pé báwo ni ṣe rí ọjọ́ mi. Nílé ìwé wa lọ́dún ní òde òní ó fi yé wa bí ó ṣe jẹ́ olùkọ́ àti máa na ọmọ kò tọ́ kó jẹ tó tó bá ti jẹ́ pé wọ́n máa na ọmọ á jẹ́ díẹ̀ kò ní pọ̀ jù tí ò ní jẹ́ wípé ọmọ tá a nà lọ́la kò ní kó yí nǹkan padà nínú ayé ọmọ yẹn. Nígbà tí mo wà nílé ẹ̀kọ́ gíga ọ̀gá tó máa ń nà mí jù ọ̀gá ẹ̀ ni ọmọ iṣẹ́ tó bá ti dé ọ̀gá tó máa bà ní àyà mi máa gbọ́ torí pé kí ni ọ̀gá yẹn òun ìpéjọ́ yẹn tó máa nà mí ni iṣẹ́ ọ̀gá yẹn mi ò mọṣẹ́ rárá torí pé kí ni ọ̀gá yẹn tá a máa ń nà mí tó bá ti bùkún yàtọ̀ pé ọjọ́ ọmọ tó burú gbà yẹn ni mi ò mọ̀ mo wá rí pé ọ̀gá tó jẹ́ pé tó bá ti dé Akinmi Ọláyẹmí báwo ni wo nǹkan ọ̀gá yẹn mo mọ iṣẹ́ bí iṣẹ́ ṣe le tó ń gbà yẹn iṣẹ́ sì yẹ torí pé kí ni ọ̀gá yóò fà mí mọ́ra tá a bá ti ń na ọmọ jù a lè mú ẹgba lọ́wọ́ ká má kàrà lọ́wọ́ ká má pe ọmọ kó wá gbà pé yá wá gbà ọ̀rọ̀ rí bí ọ̀rọ̀ ẹran àti olówó ẹran ọmọ ẹgba lọ́wọ́ ọ̀tún ọmọ ẹ̀yìn bẹ́ẹ̀ ọ̀ẹ́gẹ́ lọ́wọ́ sì pé kí ẹran wá jẹ́ o ẹran tó ní wá torí pé o gbé wúwà fún ẹni tó lè kó wá jẹ ìbẹ́ ọ̀wọ́ kiri tó gbé lọ fún ìdí èyí a ríra bí ẹni tó jẹ́ pé a fẹ́ fún àwọn ènìyàn kankan níta lè fẹ́ fún wọn ó ní í ṣe pẹ̀lú ọkàn wọn ọkàn tó bá ti yí sọ́nà mi dì kò ní lè gbá tábà fún ọkàn wípé wọn á nà mí ọkàn wípé mo fẹ́ lọ kẹ́kọ̀ọ́ fún ìdí èyí a ti máa na ọmọ kò dára tó ó dẹ̀ ń jẹ́ kí ẹ̀kọ́ yẹn kò ní jẹ́ kí ọmọ yẹn kó lè fojú sí kó dẹ̀ ń rọrùn. Ọgbẹ́ni Adéyanjú Adéwálé gẹ́gẹ́ bí òbí báwo ló ṣe rí. Ọmọ kí yín àtọkùn gẹ́gẹ́ bíi tí ọ̀gbẹ́ni Ọláyẹmí sọ èmi ò gbà ìwà tẹ́milọ́rùn ó yẹ kí ọmọ ní onígbà wí yorùbá bọ̀ wọ́n ní ọmọ òlú ń bà wí ọmọ rà wọ́n sì dẹ̀ àwọn bàbá tó bí wa wọ́n jẹ́ ká mọ̀ ìgbé wèrè wèrè wẹ́wẹ́ ìgbà ìyọmọdé lòdì sí ẹgbẹ́ àdúrà lè bá sí fún ọ̀sìn torí especially èmi bí ọ̀gbẹ́ni Ọláyẹmí ti sọ fáwọn ìjọba nílé làwọn náà ìjọba nílé wọ́n mọ nílé tiwa àfi ayé ti fẹ́ kó sí ẹ̀mí wa nígbà náà ju nítorí tá a bá lọ léèwé lọ bọ̀ ara ti pé tí a bá pẹ́ nínú ìwé a ó jẹ ẹgbà ẹgbà gbẹlẹ́nu ọ̀nà ẹgbà gbẹlẹ́nu géètì tí wọ́n mú dání pé tó bá ti kọjá aago méje ọkọjá ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ó ti retí pé a bá jẹ ẹgbà ẹni tó ń ṣoge nínú wa ẹ farabalẹ̀ ẹni tó ń ṣàkọ nínú wa tó ní olólùfẹ́ lórí assembly onífẹ́ kó wọ́n nà so ẹgbà yìí ń tọ́ wa sọ́nà à ń ṣe tí ọ yẹ ká ṣe iye wọn kó wà nínú ìyà wọn olùwà nínú ìyà wọn olùwà nínú tó wà lára wọn tó ń ṣe àtọ́nà fún wa ẹ jẹ́ kí a bọ̀ ọ̀pọ̀ ọmọ bí. Ọ̀gbẹ́ni Ṣùgbọ́n a máa tako yẹn fún ìdí kan tàbí kejì. Kí ni ìdí ẹ tí wọn bá bọ́mọ wí tí mò ń ṣàlàyé fún ẹni tó ti bá bọ́mọ wí tí a nílá ọmọdé tá a bá bọ́mọ wí kò yí nǹkan kan padà lára rẹ̀ ọ yí mẹ́wàá padà lára rẹ̀ máa sọ nǹkan kan fún mi nígbà tí n bá wà nínú tíbàtí àwọn ọmọ mi a ní ọmọ mi wọ́n wò wípé kò sí ní wọlé fojú ìyá wọn rí kò sí ní wọlé fi ìyá wọn ikú ṣe pé mo kó ẹgbà bò wọn lórí tàbí mo lù wọn láti jẹ kí wọn lọ sí hospital torí èmi náà mọ̀ pé èmi ni màá náwó díẹ̀ ṣùgbọ́n nígbà tí má ti dé wọn dáre de o bó ṣe ìka méjì báyìí èmi táǹdì láti má jẹ kí o ṣe tí ọmọ tí a bá táǹdì tó bá jẹ pé mo máa rò lọ tẹ̀kùtẹ̀ tàbí aṣọ ọ̀rọ̀ gbèsè tẹ bá táǹdì tẹ bá wà bẹ́ẹ̀ wá ní kó bẹ̀ àyíbí tì ú ẹni tí wọn nọmọ ti mọ̀ pé
to bi ye o ti mo pe oro enu lasan ni mi o ba de ni kon je kin soro ti enu ro ni bi ti awi e te mi o fi ni gba pe le ni ti awi ni ba omo wi o fun omo le ba mo fe so o ma je ki omo mo to ye ko se mo fe so koko lati ko to ye mo fe so koko ti o ye mo fe so koko ni igba kan a ni awon idile bi si ya to si ile wi ta so pa e te ba wi te ba wo awon idile to tin na omo ju te ba wo omo ni bi omo eta bi pata ni sawo man dia to baya tun wa ti ri e gba yen bi igba to je pe ogun ti ma wa lara te ba fun wa beta le to ba do tun la a tun ma gba ma ki le to ma se sugbon ta ba ba omo soro ni o la na olorun pe iwo omo yi ba e pe tin se ko le le bi omo to se ori le ko se se ko le jo ma se bayi jo ma se bayi to yen ba dile aro mu pe tun wa ba mi so yoro de ni o aya to se ka fun omo ni egba omo ta fun le gba le ni ta fun le gba lola taba fun meji ni ta fun merin lola to ba di otun la a ma ma re ti mefa si mejo e fara bale won ni baba gata lodo ta ba lo ata lolo iwa nu ata oni fi ata sile mi o so pe ki a ma lo mo ni ina ya se won je ki a mo pe bi a je ki omo mo pe egba kan be nibi kan ti a fi pamo to je pe ale fayo ni asiko to ba se ti o da e wo awon mo ti e so pe ti a ba ba soro baba boya fun ko fe ko fe oni fe ba ru ka fun ko ba ko ba oni gba mi o ni ka ma fi oro olorun to omo ti a ba ti la ro oni gba gbo yo gba gbo adura owuro awon muslimi o ko me te ka lo si le olorun o wa lo si mo sala ti ba ke je ba de wa se wa su lara won e ko ju be ko yo but o si ba se le winner ninu epo ale ka ma ma wa be nje ba ni e ba ti mo wi yi na nda mo so pe ki se o itona ni omo ti o se a o godo fi egbadu mo ta omo ti o se dede a o godo fi egbadu ma fe ta omo ti ba tin se aigboro o ye ko mo pe egba wa bi kan mo si ti so ni gba ki se gugu gba but awon asiko to wa to se pe omo wo pe omo ti a so fun pe ma ne ti won un na o ti mo pe o do mende ni da yin ti o ti da yi smart te bo ti da yin computer ogbeni omo ti o mo pe lẹẹkan bóyá lẹẹkan tí o nínú kan ẹsẹ mẹta tó bá gbọgbẹ ẹsẹ mẹta lẹẹkan ẹ bá wà fún ẹẹkan ẹsẹ méjì yòókù yóò sọra fún láti ṣe. ẹ jẹ́ kí n sọ kókó fún yín. èmi ò fara mọ́ pé kí a fi ọmọ lè ọmọ wa rà ọmọ olóńgbà wí ọmọ rà ọmọ sì ni. a kì í mọ agún mọ lọ kí n sì wùrà máa nìkan. that's it. kò sí bá a ṣe lè bọ́mọ wí bá a ṣe lè máa lọ kò sí bá a ṣe lè máa lọ ọ̀rọ̀ tó máa jẹ́ kí ọ̀rọ̀ ayé ọmọ o tọ́ni báyìí sọ pé ya ayé ọmọ kékeré ni wòlíì dísì kí wá sí ẹgbà lọ́wọ́ ẹgbà. kí ni wọ́n sọ kí ni wọ́n yìí parí ẹ̀ ó ní pàṣán. pàṣán ọ̀rọ̀ wà pàṣán ọ̀rọ̀ wà kì í ṣe gẹ́gẹ́rẹ́ ká mọ ìgbà ká máa kó wù wọ́n ṣé kì í sọ pé fún yín tábà lè bá wọn sọ̀rọ̀ pé òkè má ṣe báyìí mọ́ má ṣe báyìí mọ́ ayé mo ń sọ fún pé àwọn ìdílé kan wà lẹ́nu tẹ́ bá lọ sáwọn ìdílé ẹ̀ lẹ́nu ẹ lọ wọ àwọn yẹn o ti di ọmọ ọta o ti dọwọ́ tó lè fi gbọ́ ọ torí wípé wọ́n jẹ́ ọmọ tó jẹ́ pé wọ́n fẹ́ gbá náà láti kékeré tí wọ́n mọ wọn lára ọ̀bẹ́ni ọláyẹmí bí ilé ẹ̀ ṣe máa rí bóyá ọ̀sọ́ tó jẹ́ pé ẹni náà ẹ jẹ́ kí á ti ibi ìsáná kí èso oògùn ní ayé ìgbà kan kó tẹ̀ tó di pé ó di ayé ìgbà tiwa ó tó di ayé ìgbà àwọn atọ́kùn àwọn bàbá wa jẹ́ ká mọ̀ pé tí ọmọ bá sẹ̀ nínú ilé wá sọ pé màá lọ sọ fún olùkọ́ rẹ̀ ní iléèwé ó ti mọ̀ pé bó ti wù kó kéré tó wọ́n jẹ gbà wọn ò sì ní nàá kọ̀rọ̀ wọ́n pe àwọn akẹgbẹ́ rẹ̀ síta gbangba wọ́n sì bá orí ìfòyà ìbẹ̀rù yẹn bẹ́ẹ̀ ló jẹ́ kí ọmọ máa wù wáyé ló jẹ́ kí àwọn bàbá wọn da dáadáa tí wọ́n dà láyé ìsìn come to the story ẹ jẹ́ ká wọ sínú tọ̀ tẹ́ bá dé àwọn iléèwé gíga gíga àtàwọn ilé àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀ ọlọ́run ti ń gbàkóso ní ìpínlẹ̀ tàwa yìí o ṣùgbọ́n nígbà ẹ̀rù ọlọ́run bá mi tí ó jẹ́ pé ọmọ kékeré ní iléèwé gíga àwọn tí ó yẹ kí a bá lọ́wọ́ wọn à ń bá olùkọ́ gbọ́dọ̀ bá wọn wí ẹ̀rù ẹ̀yìn tí wọ́n sọ pé ọmọ àwọn sẹ̀rọ̀lù tó lọ síbẹ̀ tọmọ iléèwé ń lọ mú àwọn nǹkan àìbámọ wí àìsí ló ń bá wí náà ni nítorí pé kò sí bẹ́ẹ̀ sí lè la ọ̀nà fún àgbàrá ọ̀nà tí àgbàrá bá fẹ́ tọ̀ ni ó tọ̀ wọ́n náà ṣe sọ fún wa wípé òun tó ń tẹnumọ́ èmi ò ní pé kí mi ò sẹ̀ tó lù ú ṣe má lọ bá má béèrè tí má rí ọmọ tí mo rí àpá lára rẹ̀ kí ló ṣe tó dẹ̀ sọ ohun tó ṣe má lọ wádìí
to ba ti je pe lori nti oto lo lu si but ko fun last cement as I met ofo o ni pe ko se to fun legba igbesi aye mi lo to se ojo la mi lo to se se mo wi pe o n be ara mi nitori pe eni atoruko ijile mi atoruko molebi mi laje ba je ibi ni temi o gege bi obi emi o faramo ki a fi omo sile lai ba wi ki a fo omo sile lai lu mo to ta ti o ba se mo to ta ko yen na e ti ka wu nkankan ni bi ile ise dele ni omo to je wi pe omo mi wa to je wi pe oni aisa kan tabi keji lara to je pe ko awo tri pa se rira wa ni ile ara ba kan sugbon to wa ninu ara ni kan eni to mo eni to omo te wa ri pe mo se ti asa si mo se e wa me gba e ko go gba omo da mo ti won ni awon ere ma je mi su nipa ipe ko da kan ma mo nkan kan sele ni ni eko nipa kan bi o se lo sile mi ma to mo ye dile omo ye dile o gba we fun bi ojo meji mo eru inu bibi bi lo se bi pe o wa omo yi mo fe ni se o se wa lati le o di gba bo se fo sele ni to mo iru olukọ be ogbeni ipora ni ko wa ni olaye mi sugbon to ba je ko ba soro ogbeni olaye mi ki lo ni ti mo fe ni se to o se awon yo ni sibe ko ogbeni olaye mi oju lati mo be ti o lepo o da fa omo ti o ni aisan kan tabi ekeji tabi ti o ni ailera a o ti ri ni oju e lo alebadi e jo e fa ni pe e fa ba a ti ri ni oju re aisan po lara de so mo ni pe emi mo ko tẹnu mo pe mi o ni won no mo ninu gulu ta ba no mo ta eni oluko ti o no mo to kun won lowo ye inu bibi ni o inu bibi ma se o inu mi se asi no la do fa inu bibi do mi se into se mo rele ti a mo se assignment o wo pe o se yo be lowo re ah alapore obo de ko re obo de bere ki lo de ti mo fun eni sabo rele te se yo le salaye nigba ti a fi ma deliver a reti kan ninu awa ta jo nigba ti a deliver a bi le da kilode te pe what is say alaye fun aye pe nkan ba nkan ba ah wa le to pe nitori ti alaye ti won se o a wa ni pe a wa ki amala gbagbo no ki se beye o ma ni isoro ni gbesi isoko si mo ni gbesi gbagbo mo tun wa ta mo ba ti wu ori a tun wa tun ero o da mi ni si o ni ibere o ni ibere o ni mo ni ibere kan pataki ibere wo ni ibere mi ni wi pe ogbeni e jo se ta ba na omo leni lati aro dale so ni ko oni so ni ko yi n to ma se pada lo a ní ká nọmọ látàárọ̀ dalẹ̀ kọ́ ni mo sọ ká fi ẹgba correct ká fi yí ọmọ padà lásìkò tó bá se àìdá sọ wá ní kó yí ìṣẹ́ látàárọ̀ dalẹ̀ tó bá mú ọmọ tẹ bá jí sọ ní kó yí padà tẹ dínlókùn ẹ ń sọ di ìpàtà lọ sọ ní kó yí padà àti nọmọ sọ ní padà ọmọ tí ó lọ sí tẹ tó àwọn nǹkan mèremère sórí tábìlì tó lọ síbẹ̀ lẹ́kìn ní tẹni kúrò mẹ́ tọ́lọ síbẹ̀ lẹ́kìn yìí tẹ́lẹ́ kúrò bẹ́ẹ̀ tí ẹgbàá mọ̀ polisi ẹlẹ́kẹta tó amú kẹwà lọ síbi ọmọ tẹ́lẹ́ ìdàrú tẹ́wà yìí ní ìkan náà tó bá fèlè pé yẹn tó bá rí yín lórí ìjòkó kò ní lọ síbi ìbẹ̀rẹ̀ ọ̀gbẹ́ni ṣùpá bí ọdún wo tó bá jẹ́ pé ẹni dá mérì bí àti yóò di òní ẹ rí i pé ọmọ tó bá wà lọ ọdún mẹ́ta tí ò ti pè ọdún mẹ́fà àsìkò tí ibi tí wọ́n wà nǹkan ṣeré ní ọ̀pọ̀ mẹ́ nǹkan ṣeré àwọn aláwọ̀ aláwọ̀ olùkọ́ kan tó wà lọ́wọ́ èmi fẹ́ kí a bọ́ ọmọ tí a bá bá wí kí a fọ́ ọwẹ́ lọ́wọ́ ọ̀tún ká mú ìlú owó sí ká fi ọwẹ́ wọ́n ká fi òwe hàn àsìkò tó bá yẹ ká bọ́mọ sọ̀rọ̀ kí ọmọ tó bá gba ká bá sọ̀rọ̀ ká bá sọ̀rọ̀ ẹnu ọmọ tó bá gba kí a fi ẹgbà bá sọ̀rọ̀ ká fi ẹgbà bá sọ̀rọ̀ èmi sọ gẹ́gẹ́ bí òbí pé ọmọ tó bá yẹ kí a fún ní ẹgbà lásìkò tó bá yẹ kí a fún ní ìlúkulù lèmi ọ̀fẹ́ àti náà ọmọ tí ọba sẹ ẹgbà wí ọmọ tí ọba gbọ́ràn ọmọ ọlọ́run fa lọ́mọ bàbá láyé ọmọ tí ọba gbọ́ ìgbà wí ẹnu ọ yẹ kí a fi ẹgbà nù. Ìjọba ní pé kán máa fi ẹ̀gbà bu ọmọ mọ́ níléèwé tó bá wá jẹ́ pé ọmọ yìí ó yẹ kí wọ́n bá wí lórí nǹkan tó ṣe o gbọ́dọ̀ jẹ́ ọ̀gá iléèwé àbí olùkọ́ àgbà ojú wo lè fi. Ìjọba tó ní pé kí ọmọ bá sẹ̀ tó wá jẹ́ pé wọ́n fẹ́ fún un ní ẹ̀gbà ọ̀gá iléèwé àbí olùkọ́ àgbà ní tí ń ṣẹlẹ̀ níléèwé lọ́wọ́lọ́wọ́ ni wọ́n fi sọ yẹn pé kọ́mọ̀ di pé àtọlọmọ dènà dé àwọn olùkọ́ olùkọ́ tó ní wọ́n máa dàgbà ó ti mọ tójú rẹ̀ rí tó wá dènà dé oríṣiríṣi àkúfọ́ọ̀gbò àdá ogun oríṣiríṣi tó jẹ́ pé wọ́n á fi lọ dènà bọ̀ tó bá dé olùkọ́ àgbà ẹ̀sùn rẹ̀ yóò ti dé
ibi to e ko won ba wi gege bi ti mo so to e ko fe gba na o se ni si pe oluko kan wa na mi mo ni le paro pe tori pa don do girlfriend de se na mi tori ori sirisi lo ti pada ni lo ba do ni le emi ko ye ki won o to ni be ko se mo pe omo mi wa to je pe to ba ri egba te bu lowo ba o to se akuro mi ko so mo pe ah won gbo do fi egba yi na won ko mo fe je egba yi nigba te ba wa wu ni ran se ojo waju da ni abun baje nti o fe ki atoko ko mo ni pe ki si wi pe ka ma mo wala so pa ni mo mo ki ko te ki ni te ko pa la ma mo mo ton ba se a ko ki I'm going to go back. Tell the party now, I'll bring Iliana, I'll bring Iliana, I'll bring you. She won't make a jack with a bag. But if you want to have to, so you go to my yard with my son, you watch it in the club. Yeah, no more. 3 days, you're about farmer, I'm a pa, and you'll be farmer, I'm a pa, I'm a more former. I see my mom, the lady in another loaf, my father, Lossi, I'm a pa. So 3 days. About 7 days, you're about the lady, London, only part of the CDS in your dollar. Eh da bo temi ni eh omo ta ba wi lori nkan leni olomo fun olomo lai gboro le ti didi olomo fun olomo iwure oni pada lo si di nkan yen omo mi wa ti pada lo olomo omo ya awa fi adura e no le meta awa fi adura e no le mewa ko ko ba pada o ni so lo mi yun awa pa ti saye re so adura gboro re sinu adura imi a so aye mo pe aba wi imi a so da bi pe omo to ye pe se ko fun e ko wo fun ila yi se baje mo ni nkankan lo ti mo sanfe so fun o ti o se to ye fe fun ni bi se ju maro ibe ba se ti mo ko awon makan ni iwe awon to ma na to ba ti na won ga pe ise ti mo ko e o mo ile iko to ye awon to ma ko gibo mo so fun pe bi se fun won to ko ye mo na so bo ma observe pe o wo ni ka je ro ko wa ni igba fun titin o se yi iyo ko to ke igba miran nigba ti out to ma wa se o